Dr. Sunshine Omo Okunwa, Oriela Diane, the very latest in Akin, is so one. I am back home. Or what I see the shop no take away say, no jari ogwe, Mami when no day monte, Ugu Boege Bright O Audio and Video Center, with 114 Stopompa Road by Second Junction with Benin City. Is so one latest album, Dr. Sunshine Omo Okunwa. No samenuta zigeru na nae gumegara gbon baba ni mehe na roru Anona the untouchable and his dominant star Ihuana owe Megi Giagbe Rundawe untouchable o sanuta zigeme but Mr. my brother o we ite yari oni ni me bona kian u me sara gbo we yan me o ari mi bo me ba ye le moins et moi le awani mamu yon ya mu moi ebu awani mede yon ya ke tworo ou abara si le ba mo majo obiade apa mu jano jate kerio eno o saga gbegian meme abe mi obo me bo e mata Megi Giagbe the untouchable I want to hear this one Okome omona iwon yanu wepe awe mi fifo abo yeye awa vie hi alawa Megi Giagbe latest album Ore the untouchable venore audio CD eri overe video CD nurule ari CD shop no dia ke wese nia we na rie enu e ba mi we no de ya mote amajamu iyo amajamu o agbawa magano iya gage o amagiamu aragwa lo dana to ge ya e iya gage o amagiamu aragwa lo Dr. Sunshine Omo Okunwa ije me nuwe me pe na my brother nana no magiamu agbokele ti e o mata ibi o eno ni ado nebu aire egese na dori owo sanosa oya me so we le ni me o saro mo da oro mi eki afia me popa okume eri mo po be o sarira me latest album ore Dr. Sunshine Omo Okunwa no magiamu warule la city shop no jake weseni awe na rie enu mami we no de ya mote ugu wa buege Bright O Audio and Video Center with 231 Motola Mohammed Way opposite the Sapler Road Motor Park with 3rd Junction there with Benin. Ladies, gentlemen, boys and girls, shall we all stand up please to welcome the superstar, Prince Clement Oke, aka Onyameye One of all nations. Thank you.
ama no seti bia ya tiera ama no seti bia ya tieye so kwa mi bie mo no seti dolomoji agapia mo beta dolomoji agapia mo beta kokemo ame do keke no mo seti dolomoji. Ilé wa na du yi ni mi be wa se afe no yo mo no kokwe mo no do lo mo yi se wo ya fe ara ri mo mo o ise o kan na wo no no ma gere ma ya so se yo mo ne ala wo ye do pa ke me ma gire fe o sa ra wo ga so wo to o awi yen gwa Ovio magasi amabo wa Ovio magasi amari Lodi do you Ovio magasi amari odore Okono mo se nege when you see ba o Okano me ti negbina uyo we baba o Okono mo se nege when you see ba o Eyo be ye ne na mo no se ti do mo yi uyo we o baba Eyo be ye ni yo mo no se ti mu ja no mo yama Where you see ba o iye Puta dando la moji no Omo kendo la moji E dando la moji ne Omo kendo la moji yo Etamu jano mo yamane Omo pese tinga eke no wa o Puta omo matomu Enya satiri yo bonera Omo matomu Enya satiri yo boniye Omo matomu Enya satiri yo bonete ropa Ajamu jano mo se o Nga mo se vina ya Bagmon Uweme Awo waga suma wo yo wa Eya sunoga Itogea Ugure gewe yeye Ekwi mafido ya fe Umwame O wa kan mo o ise Oyo wa ga se ama bo wa Oyo wa ga se ama ri odore Iye no ti Oyo wa ga se ama bo wa Okay now hold it. Now listen very carefully. Very carefully. I don't know Boko. Awa mi ye meso. Edera gbo wi vie wen ve va mo bo. No ya neru ne mo. Agbo mi eke na mamo. Ebi ya o. Owi soro mu me mo bebe fa. No ya neru ne mo. Agbo mi eke na mamo. Beba so wu ga me ni wa mu. Eri bi mo ni bu wi bi wa yo ta o. Na ya neru ye mo wo. Agbo mi eke na mamo. We be so wa bo ni wa mu. Akagara no wa bi bi mo so mi aye.
ẹ̀yà sẹ́sẹ́ yé mọ̀ ń wò àgbọ̀n mi èké náà mà mọ́ ẹnu bẹ́lẹ̀ lọ́lá ò ẹ̀rí ọ̀nà náà ò gbé ní ayé ta sọ́kọ̀ náà gbọ́n mi èké náà mà mọ́ nàgúwé náà yá sọ́kọ̀ tẹ̀ náà wò láyé ọlọ́dọ̀ mi yé mi yẹn náà wọ́n kéjèké sísá ọgbàgbọ́ ẹ̀yọ́ làwò ẹ̀dẹ̀ náà wò láyé ọlọ́dọ̀ mi yẹn náà yìí mọ́tò yẹn ọ̀yìn sàgàdàbù akẹ́kọ̀ọ́ ẹ̀yọ́ broda. Ranogi. Rọpa àbíamúdí àná mọ́sẹ́ ooo múdà mọ́sẹ́ mi náà ẹ̀yà fagbọ́n. Women. Movie Makers and Marketers Association. Wà á tọ́ wà á mọ̀ sí ọmọ ẹ̀fọ́ àbọ̀dé yeye. Àwọn bàbá sùn máa wo bí ọmọ. Wà mí èmi bí ẹ mọ̀ so ọ̀dọ̀ wọn bá ìhóre èrò yìí fòwúnú wọn mẹ́tẹ̀rọ̀ mọ́ má rí eré ọ̀wàrí ẹ̀ gógó ọ̀gá mi nọ kíá ọ̀tà máa ẹ̀ ọ̀gá mi nọ dé ọ̀tà máa ẹ̀ ọ̀gá mi nọ díákì ọ̀tà máa ẹ̀ ọ̀gá mi nọ dúgbò ọ̀tà máa ẹ̀ ọ̀nà mi àmì ẹ̀wẹ̀ ní ẹ̀dá lọ́ máa rọ̀ pa máa bẹ̀rẹ̀ kí á yí ẹ̀wùn dá ẹ̀rẹ́ mọ̀ fún ìyá mẹ́sẹ̀ dín náà ọ̀nba ẹ̀ láwọ̀. Òfin ọgbẹ́ yìí jẹ́ tó gbẹ̀ mí kò. Iye mọ̀nù nà mọ́ mọ́tòkè wò tàrí yẹ ẹ̀rẹ́ mọ̀nù yàtọ̀ náà mọ́ mọ́tòkè wò tàrí yẹ ni àmọ́ ẹ bá gbọ́ wọn àmọ́ náà gbọ́ wọn máa mi ọ̀nà kàgbé o àmọ́ ẹ bá gbọ́ wọn àmọ́ náà gbọ́ wọn máa mi ọ̀nà kàgbé o ìrìlẹ̀ dìgbò yà sẹ́kọ̀ wẹ̀ máa yí lóge ẹgbọ́ rí àsí o ìyàwó rà fọ́fọ́ èmi bí mo wáyé bébè bá gbé ìyàwó rà fọ́fọ́ o èmi bí mo wáyé bébè bá gbé ṣe wo àbí bébè bá gbé ǹdarí yá gbọ́n ìlápá mọ́ o. Bébé va goué, il y a un fois. Bébé va goué, il y a un fois. Pour d'abord, tu n'y crois pas qu'il y a, tu ne m'en crois pas. On m'a fait bébé va goué, on m'a gagné, il y a quoi. Avis et ok, dis-moi fidance, dis-moi fidance, dis-moi fidance. Rico. Ogura gouwa yeye. The only boy. Yes, Noka. I won't walk so my love you. Oh, you want to say, I'm a boy. Oh, you want to say, I'm a daughter. Oh, you want to say, I'm a boy. Oh, you want to say, I'm a brother. Osaga o mesu ma mo mi me o. Adala mo yi no na yeria. Oye no ki. Adala mo yi no na yeria. Uwe. Adala mo yi no na yeria. If I hear
mukira. Tadala moyi no na ye. Owa mi omo na do di modo mukiye o. Tadala moyi no na ye. Owa mi omo do mo na gari e webo. Tadala moyi no na ye. Owa mi omo na do mu ya gari e London. Tadala moyi no na ye. Owa mi egedege mama giyo. Tadala moyi no na ye. Owa mi mama ye jibinya. Tadala moyi no na ye. Owo lodi si e foke ya to da yi ba e. Tadala moyi no na ye. Owo baba labi mama yi ya pa kan wo ri. Tadala moyi no na ye. Tadala moyi no na ye ri. Tadala moyi no na ye. Owa mi baba ye jibinya. Tadala moyi no na ye. Asilabada dori zakada bu. Tadala moyi no na ye. Awe papa ya baba ri ya we ko wo ri. Tadala moyi no na ye. Tadala moyi no na ye ri o. Tadala moyi no na ye. Osaka o metu ma wo mi o. Adaze waki kotorade. Adaze waki kotorade. Dofie baba adaze waki o. Adaze waki kotorade. Aya. Adaze waki kotorade. Adaze waki kotorade. Dofie baba. Good evening, ladies and gentlemen. I'm standing here representing my very humble self. My names are Prince Clement Ogie, the Okinyameye of all nations. Appreciate everybody here present, and to thank everybody that found it very necessary to squeeze time out of their tight schedule to grace this occasion. I want to express my utmost gratitude to everybody here present that without missing any word, I'm highly elated to see you present here to help me to grace these auspicious occasions. And I thank you all here present that for creating time for me, the Lord Almighty will create time for you too. The Lord Almighty bless all of you and grant you traveling mercy home in Jesus' name. Amen. Thank you very much.
padà sọ́mọ ṣèṣì ọmọ ìfún wa bọ́dé yeye kèmí ní sọ́bọ̀ mẹ́mu Ọ̀dà òní ìmẹ̀jẹ̀ wúre èmi náà máa ṣẹ̀ wá pọ̀n nàrà sùn ènì lẹ́jìnà ẹ̀yìn dé iye kèmú tata ọ̀dà nàrà nílé ọ̀sà. Kini medo Ọ̀dà òní mẹ̀ka wúre. kèmí ní sọ́bọ̀ mẹ́mu Ọ̀dà òní mẹ̀ka wúre. náà máa ṣẹ̀ wá pọ̀n nàrà sùn ènì lẹ́jìnà ẹ̀yìn dé iye kèmú tata ọ̀dà nàrà nílé ọ̀sà. Alakina. Ota o makin awuge beni Jesu. Iṣẹ́. Ota o na o ra me, ota o na o ye me, ota o ni makin awuge. Ota o na o Jesu no ba, ota o wese ne boka, ota o ni makin awuge. Ọ̀dà òní mẹ̀ka wúre. Eru nana masanera mi ono na same una. Ewe na biara sanera ono na sakyo ya eno masame nera me o. Tawo nundo eru me o. Same nera me o. Tawo nundo wa o me me. Iwe eru nana masanera mi ono na same una. Efe na bia masanera ono na sakyo ya eno masame nera me o. Tawo nundo wa o me o. Same nera me o. Tawo nundo wa o me se. Ukona yena iwe oni mewe bowa. Ukona yena nya iwe oni mewe timoto. Ukona yena iwe oni we yewe bo. Iwe oni we biemo pon oni ati ogo me. Onaru ni nare o samendira me. Baba gese me o. Ukona yena iwe oni mewe bowa. Ukona yena nya iwe oni mewe timoto. Ukona yena iwe oni we yewe bo. Iwe oni we biemo pon oni ati ogo me. Onaru ni nare o samendira me. Baba gese me o. Ukona yena Ọ̀dà òní mẹ̀ka wúre. Down. Ota ona ora me, ota ona oye me, ota oli me nya uwe. Ota ona o Jesu nomba, ota ona o wese nembo kan, ota oli me nya uwe. Mega ya pa u, toga di nute o. Mega ye pa u, ado kwano gara no me. Ejo me be bani be pera, sanera la o ki uri le. Ekini medo, sanera la o kun eri e. Me pa o ki ye kemera la o, no kun me muse o, beni o. Kemi ni soba memu. Ọ̀dà òní mẹ̀ka wúre. Ọ̀dà òní mẹ̀ka wúre. Èmi náà máa ṣẹ̀ wá gbọ́n. Aláṣọ
Eba. Ede no de tuoko, sanu egumelo de vetene de yo. Kime ki yo wa me o, eki mara mo be na o. Iya wa so ya wa pa, o sanu egumelo bi afia be. Iya wa so ya wa pa wa jino yo de egumelo pe we ko. Egunu me mu we fo o, iya ni onyo ma no wa o me se. Upona ye na o. Dao ni me halume. Adewo sayo jamani upona ye na. Onya ka o. Adewo sayo jamani upona ye na ni. Onya ka o. Ayra loki. Adewo sagari yo bono ma ropa. Onya ka o. Imi e ba no rupo na o. Ago meno. Imi e ba no rupo na ye na ni Dr. Kalapo. Ago meno. Afiangbe na rupo na ye na Baba Easy Boy. Ago meno. Come on, Igo, ebe gbera me no. Ago meno. Okuzuwa. Ago meno. Abo meno baba wi wo bi mama. Ago meno. Emi na baba ji, agi baba bi ma ro ji Jesu. Ago meno. Baba no sari eme o, so me ke o sa me dira me. Ago meno. Afiangbe no sari eme o, afu me pe ro Jesu no ba. Ago meno. Iyo bawe, ono no ni me ye ke o. Amo, Igo, ebe pe na ru ya we. Baba la ho. Ago meno. Abo meno baba wi wo bi mama. Ago meno. Ye ka ja yi ma ko de ke wa kan ko yo no. Ago meno. Ya wa te mi we se na la rumba, ike ya lo te. Ago meno. Ona ruli na ro sa me dira me. Ago meno. Oi! Aso boye pe. Hey! Mama, Yesu kariaba. hello. Mama, Yesu kariaba. eti mama, Oh mama oh. Yesu kariaba. eti mama, oh, yeah. Oh mama oh. Yesu kariaba. Come on. Okay now. Ay. Osana we ya, go wa meme. Osana we ya, go wa meme. Osana we ya, go wa meme. Amondole bebe, le pomenuwe.
àpọ̀dó lè pè mẹ́rù ẹ̀. Osana we mi ya do wa go meme. Osana we mi ya do wa go meme o. Osana we mi ya do wa go meme. Na mondo le pe me ye kon menu we. Osana we mi ya do wa go meme o. Ijesu no bo ile bu were o baba. Odo wa go meme o baba. Àpọ̀dó lè pè mẹ́rù ẹ̀. Osana we mi ya do wa go meme. Osana we mi ya do wa go meme o. Osana we mi ya do wa go meme. Na mondo le pe me ye kon menu we. Osana we mi ya do wa go meme. Osana we mi ya do wa go meme o. Ayé lọ́jọ́ ni o, ilé bu wẹ̀rẹ̀ o bàbá. Odo wa go meme o bàbá. Àpọ̀dó lè pè mẹ́rù ẹ̀ o. Osana we mi ya do wa go meme. Osana we mi ya do wa go meme o. Osana we mi ya do wa go meme. Na mondo le pe me ye kon menu we. Ìdúpẹ́ lọ́wẹ̀ ọmọ ṣe ti wẹ̀ mẹ́. Ìdúpẹ́ yẹ iye má ṣe ti wọ́n náà o. Ọmọ ṣe mi yàn wà mẹ́ya ẹ̀yẹ́ bí yẹ kéko yẹ mẹ́. Ọ̀dọ̀ wa kò mẹ́mẹ́ o bàbá. Àpọ̀dó ló pè mẹ́rù ẹ̀. Osana we mi ya do wa go meme. Osana we mi ya do wa go meme o. Osana we mi ya do wa go meme. Na mondo le pe me ye kon menu we. Wọ́n mú púpọ̀ lọ́nà kan Jésù méjì. Ọmọdé abókùá, ọmọdé abókù. Owó wọn mọ wọn nọ, kápí Jésù ẹ̀ bá. Ọmọ ìyàwó ìpè, ìrèké náà mi mẹ́fà. Púpẹ̀ wọ́n dé Jésù mẹ́, wọ́n mú púpẹ̀ nẹ. Ìbáyọ̀ náà bá o, wíṣẹ́ ṣe fò nẹ. Òkò wọ́n lọ́wọ́ wọn mẹ́yà, èyí sùn fò mí nẹ. Òwe sọ́ba lọ sọ́ba, nùnà mi mẹ́fà. Bàbá o. Osana we mi ya do wa go meme. Osana we mi ya do wa go meme o. Osana we mi ya do wa go meme. Na mondo le pe me ye kon menu we. Ọwọ́ ẹsẹ̀ náà gbọ́kàn. Inú rẹ̀ wá tàrà yà kàn mú wẹ́. Fẹsẹ̀ ya fẹ́ lò ẹ̀wẹ̀ dákun wa. Àbí ẹ̀ màrí ọ̀rẹ́. Màyé màsó wà. Ìyá yéere ìwé àlùsàyè bẹ́ẹ̀ dàgbọ́n wẹ́. Ẹ̀yà bìí mìíràn wó tọ̀. Ìyàbọ̀ wà yà ni ẹsẹ̀. Wẹ́sẹ̀ Jésù náà. Sàyè bẹ́ẹ̀ dàpọ̀ mẹ́, ìyàtọ̀ nù lẹ́ka gbé mẹ́ ya, ọmọ asẹ́ rẹ̀ ya pọ̀ wọ́n ẹ̀, ìyàpọ̀ wà tó bẹ̀ ya nẹ́, ọ̀nà masẹ́ o bàbá, òwe sọ̀bà náà sọ̀bà, nùnà yé rẹ̀ rè é. Ìyàtọ̀ yé rẹ̀ o, òròkùnrin gbọ́ bẹ́ẹ̀ ni mọ̀ bẹ̀ dọ́gba, sọ̀kọ́ bẹ̀ dẹ̀ nẹ́ dẹ́rìọ́, ẹ̀ sọ wẹ̀ wèrè gbé, ẹ̀dẹ̀ náà kí ó rẹ̀, ìfò wèrè ó wà rẹ̀, òwe sọ̀bà náà sọ̀bà, mọ̀nàjà kàmẹ́ bẹ́ẹ̀ nù sùn. Àwọn tún náà gbàgbé sẹ́lẹ̀ pẹ̀lú kò, ẹ yẹ ẹ̀rọ ọmọ rẹ̀ tẹ̀ náà, àwọn tún ní ma gbàgbọ́ bínú yẹ, ibú ṣe kẹ́kọ̀ọ́ àwọn ni. Ibú ló wù sí ebi náà, àwa ò náà máa ń yẹn dọ́gba lè fi. Wọ́n sọ̀bà lọ sọ̀bà, mọ̀nàjà kàmẹ́ bá lù sùn. What shall I say? How do I say it? What shall I do? How do I do it? What shall I say? How do I say it? Just to say thank you, my Lord. It's not by might, not by my power. It's by your grace I am living today. It's not my goodness, not by my righteousness. It's by your mercy I am living today. I have gotten my blessings, I have named them one by one. And I have also seen your mercy in life. Your goodness and mercy, they endure forever. Thank you, my Lord, because I'm living today. Also, no way, me, don't worry, me. In the master, you will be in the Buero. Oh, baby, you want me here. I'm to live with you. Come and go where Baba. Osana we mi ya do wa go meme. Osana we mi ya do wa go meme o. Osana we mi ya do wa go meme. I'm to live with you. Come and go.
Ọ̀dọ̀ wá bọ̀ mẹ́mẹ́ o bàbá àmọ̀dọ̀ ó lè gbé rẹ̀ ru ẹ̀. Ó sáná wé mi yá tó wá bọ̀ mẹ́mẹ́. Ó sáná wé mi yá tó wá bọ̀ mẹ́mẹ́ o. Ó sáná wé mi yá tó wá bọ̀ mẹ́mẹ́. Àpọ̀dọ̀ lè gbé mẹ́rin pọ́n ẹnu wẹ̀. Ìdúbú ẹ̀rọ rẹ̀ ọmọ ṣe ti wẹ̀ mẹ́. Ìdúbú yé iye má ṣe ti wọ́n náà o. Ọmọ tẹ̀mí ọmọ mẹ́ya ẹ̀yọ́ bí iye kẹ́kọ̀ọ́ yàn mẹ́. Ọ̀dọ̀ wá bọ̀ mẹ́mẹ́ o bàbá àmọ̀dọ̀ ó lè gbé rẹ̀ ru ẹ̀. Ó sáná wé mi yá tó wá bọ̀ mẹ́mẹ́. Ó sáná wé mi yá tó wá bọ̀ mẹ́mẹ́ o. Ó sáná wé mi yá tó wá bọ̀ mẹ́mẹ́. Àpọ̀dọ̀ lè gbé mẹ́rin pọ́n ẹnu wẹ̀. Ó sáná wé mi yá tó wá bọ̀ mẹ́mẹ́ o bàbá. Àpọ̀dọ̀ lè gbé mẹ́rin pọ́n ẹnu wẹ̀. Sáná wé mi yá tó wá bọ̀ mẹ́mẹ́ o. Àpọ̀dọ̀ lè gbé mẹ́rin pọ́n ẹnu wẹ̀. Ó sáná wé mi yá tó wá bọ̀ mẹ́mẹ́ o bàbá. Àpọ̀dọ̀ lè gbé mẹ́rin pọ́n ẹnu wẹ̀. Òun á mú gbogbo aka Jésù méjì wà bò. Àpọ̀dọ̀ lè gbé mẹ́rin pọ́n ẹnu wẹ̀. Ọmọ àrí àbò pè á, ọmọ àrí àbò bò wà bò. Àpọ̀dọ̀ lè gbé mẹ́rin pọ́n ẹnu wẹ̀. Àbọ̀dọ̀ lè gbé mẹ́rin pọ́n mẹ́rin yóò lókè. Àpọ̀dọ̀ lè gbé mẹ́rin pọ́n ẹnu wẹ̀. Iye náà máa gbé mẹ́rin pọ́n mẹ́ kú bẹ́ òye. Àpọ̀dọ̀ lè gbé Iyì máa fi dán níye. mẹ́rin wẹ̀. Àbọ̀dọ̀ lè gbé mẹ́rin pọ́n mẹ́ kú bẹ́ òye. Àpọ̀dọ̀ lè gbé mẹ́rin Hey! pọ́n ẹnu wẹ̀. Mami dobo ehia ta na ogbita nikata ba ina we dokpara aro iwa kiro la ja we fio iwa ge oporo wa ku yo ho kia tete ah igba koto oporo ro ku yo ho kia okiyeke iyo ko na ku kia okoda iwe kia o debe ligo ko pa be mi owo ko owa ezi yegwe ku ibe ga yi obu ko no ku yewe kia okiyeke iyewe na ku kia okoda ibe se kiosa adeso edo na baye ibe ga e police o lapa okwe conductor kia o lapa na okwe conductor kia okiyeke conductor na ku kia okoda o eri o ga ye ni ma ya fe no ninyima eri o ye ni ma ya fe ogbovima ero kan bia yere ma ya fe no gwe mi magien na hewe o wa kan ko ni no ko wa kan ko ma ko no ko wa kan fe ya keke odieke e ya kan aye o ma ya fe no ni ma ye ki ba kan aye mama ene yan aye mama dane yan da ere o ye bi ni Jesu salo bola o e ma ya fe no hi ma yo ta yere mi na logo obu yo bitu e gyan do ba me ki na sima ha o ni Jesu awasi now let's go. You are going to sing along with me. Tọ̀tọ̀ mọ̀ kí á yé mi lọ̀pọ̀ wá kí á nà ọ̀pọ̀ wá kí á yé kan ké náà wá. Wẹ́nu tọ̀tọ̀ mẹ́ iye ké mọ́ yé. Tọ̀tọ̀ púpẹ̀ oge náà yé kí mẹ́rin kí á yé kí á. Oso. Tọ̀tọ̀ ìyẹn mi yé mi lọ̀pọ̀ wá kí á nà ọ̀pọ̀ wá kí á yé kan ké náà wá. Wẹ́nu ìyẹn mẹ́ iye ké mọ́ yé.
Babanera, the indomitable governor of the Fionayi community. Money stock nurses. No papo veje no komakia ye koke no ma. Bueno papo ve iye ke mo ye. Era no ki. Doctor Pupe. Doge no o camera ve Babanera. Era no ki. No papo veje no komakia ye koke no ma. Bueno papo ve iye ke mo ye. Wani no ni yemena. Iye kewe we kanga ye kewe we kanga ye kya. Wani no bongo mena. Wani no we me buena ewe. Iye kewe we kanga ye. Wani no we me buena rewa. Iye kewe we kanga ye. Wani no we me buena bibi. Iye kewe we kanga ye. Uda kudu mage we pampe no yeri wo we. Oni nyama uwa de pe o. Babanera. Aga to agbogi o ma wa le me yo wa o. Oni nyama uwa de pe. Aga do yo wa ro. Ani o ya wo si o wa. Uwa de pe wo no mi yeme na. Ya no ki. Alo no buko. Mundo. Papo veje ve no komakia ye koke no ma. Bueno papo ve. Babanera. Iye ke mo ye. Ami yeroge. Omo ifu wa bade yeye. My able brother. What? No ni yeme no komakia ye koke no ma. Bueno ni yeme iye ke mo ye. What? Scott, Adu, Beanoki. No can come ye no komakia ye koke no ma Bueno papo ve iye ke mo ye. Egede ya gbe so ga ni yerene. Oni yoma no ma enegbe. Ebi me oneni anyame no we na ya. No ma enegbe na we ya umo. Oda wa mo sabe ko ba dagba. Obene o. Oni yoma u ka wi ko. Oda wa mo sabe ko ba so ko obene. Oni yoma u ka we ko tu. Ona gisa o toto ma. Ona gisa oni yoma. Openu ke. Ona gisa o ri abioma. Ona gisa oni yoma. Openu ke. Iwo na gisa o bo yere. Ona gisa o ri abiere. Openu ke. Roda kudu mage we pape no yeri e bo we. Oni yoma u wa de pe o. Aga to gbogi o bo le le me yo wa o. Oni yoma u wa de pe. Aga to ge wa ro. Ani o ya bo si o ma. U wa de pe we no ni yere na. Papo veje ve no komakia ye koke no mani. Bueno papo ve iye ke mo ye. Oni veje ve no komakia ye koke no ma. Bueno ni yeme iye ke mo ye. Osi kwabore. Akwabo me wo sawo na me. Adosa no dare me wo nyina. Akwabo me wo sawo na me. Adogwe pese si no sayo ni me na we koko me nyina ni. Akwabo me wo sawo na me. Adeke we me ba ni me pe na go odu pe wo ri o. Adeke
Egeta we go sawo na me. Memiko edo, memiko eko. Egeta we go sawo na me. Memiko be Nigeria, memiko ewepo. Memiko no biagite, memiko no kwogite. Sawo na me. Ay ay ay. Akeye popo no fe so ma we no sa ko no ga mama. To na je no we no ni yen be. Omo no sa ki ayi megeleki. Eyi te megi papa. No to ta mege gata, oni yen mege gata. Iye ke me we ye. Papa fo mege ga po fo ka ko mege ga ko. Iye ke me we ye o. Iye ke me we kyaga ye, iye ke me we kyaga ye. Koli no ni ye me na. Iwe no wo so to ma we kyaye. Imada ne we kyawe da. Ima bo wa no ni nyoma we kya se ti bo. Roda iye ke me we ye. Ima ye we bo no po ma we kya se ti me yo. Roda iye ke me we ye o. Iye ke me we kyaga ye, iye ke me we kyaga ye kya. Moda no ko ma ka ma wa de o oniyan a Iyin ma fi dori ye ọmọ ifu abode iye Messi iye o wa na bo Papa bo meje be no ko ma ka je ko ke no we no babo me iye ke ma ye iye ke me we ka ko yo ni yan ma When you know you make when you know bubble when you know when I when you know when you know when I you give me when I go your bubble. Over the bar. Mama, Jesus Garioba. Eti mama, Mama, if you know ma, Jesus Garioba. Ay. Debi no deni Lagos anena me oh. Baby, no deni na go same o. Okay now. UPM, the United Professional Musicians. Imena Okpa, Comrade Henry, Looking over your able Presido. If I may not be a bad advice. Baby, no deni Lagos anena me oh. Baby, no deni na go same o. Oh, that.
Oyo mo gwe me, ayiwo gwe me. Ebi na yanya ko ya osa ye ya so te o. Hey! United Professional Musicians. Wagide wa iko yeye. Ebi na dani na go sa na me o. Ebi na dani na Na go sa me o. Ebi na dani na go sa me o. Ebi na dani na go sa me o. Muda yo mo we me, oyi o we me. Ebi na ya ko ya o sa ye ya so te o. I go play for you. You go down for me. Hello. Oka we ikira. Oka be set you well. Osa no we bi ya. Oka we ibira. Oka ye steady well. Osa Oka we ibira. Osa no we bi ya. Oka ye steady well. Osa no we bi ya. Oka we ibira. Osa no we bi ya. Oka ye steady well. Okay now, listen very carefully. Ejaza bumwe kinyansa nera me o. Sama ye kwe mwe. Hello. Era no ki. Etani amwe kinyansa nera me gele. O sama ye kwe mwe. Esana mwe kinyansa nera me gele. O sama ye kwe mwe. Ese mwe kinyansa nera me gele. O sama ye kwe mwe. Shena mishake ba me diko mwe kinyansa nera sama ye kwe mwe. Where are you say you are my over? I go send you boy, I go send you again. Oka we ibira. Oka we send you. Osa no we bi ya re. Oka we ibira. Oka ye steady well. Oka we ibira o. Oka we send you. Ki you no man ni mo se me. Oka we ibira. O no man let this go. Oka ye steady well. Osa no we bi ya. Oka we ibira. Osa no we bi ya. Oka ye steady well. Osa no we bi ya. Oka we ibira. Oka we send you. Oka ye steady well. Osa no we bi ya o. Oka we ibira. Hey yeah. Oka we send you. Oka ye steady well. Osa no we bi ya. Oka we ibira. Oka ye Come on. steady well. Okay. Ada unoma. Wato wa musi. Okwenta, okwenye, okwenta mulele akata mufe. Asakasi yeye yeye sakasi yeye, luku sa yesa. Amoke gala yuga ekalo. Oka we gbirane. Oka we sadiwe. Osano we biya. Oka we ibira. Osano we biya. Oka ye steady well. Osano we biya. Oka we ibira. Oka ye steady well. Oka we ibira. Oka ye steady well. Osano we biya. Oka we ibira. Osano we biya. Oka ye steady well. Osano we biya. Oka we Osano ibira. we biya. Oka ye steady well. Osano we biya. Oka we ibira. Thank you very much. Oka ye steady well. You get to we biya. Oka we ibira. Oka ye steady well. Oka we ibira. Oka ye steady well.
ye wato amusa Ọ̀kàwé ìbíra. iye miko Ọ̀làmísẹ́ ti wẹ̀. osana owe wi Ọ̀kàwé ìbíra. osana owe wi ya Ọ̀làmísẹ́ ti wẹ̀. Greetings to all happy homes and peaceful matrimony. I am using this medium to pass a message across to each and everyone out there all over the world. Hear this. I don't know Buko. Ọ̀dọ̀ anywhere more. Every time I'm out, say we bonnet, my year mere Buyaka. Yo. Oya. Oya. Ọ̀dọ̀ anywhere more than here. Every time I'm out, Ọ̀dọ̀. say we bonnet, one yam yam Ọ̀dọ̀ menegasi mendania. Every time I'm out, Ọ̀dọ̀. say we bonnet, my year mere Woka mame o. Uwari eme. Onye me na we asewe. Woka mame o. Uwe meme. Me na we agogo. Edeni mamie. Mama rio. Oh. Edeni mamie mie. Mama be makoru. Edeni mamie. Mama rio. Odo menuwa. Edeni mamie mie. Mama be lo ya. Mawe gba mayeru agbota mama so wie. Awe gba mayeru de no magbe mama se no gbera. Toko sa eru manenia. Do do gi me go. Edegi yede o magi yemere o. O sa eru manenia. Do do gi da wo yibo. Edegi yede o wa mi ami ame o. Every time I'm out, Ọ̀dọ̀ mi. say we bonnet, my year mere Ibasoro wa. Omi ma wo do me wa no. Pa yo wa re. Omi ma we wa no. O pa mari e wo ibo. O ka ma me o. O wa re re re. Diga omo do be. O ka ma me o. Ni dia kewe. O ka ye mere. Ipiso gi ye na. Ru ya pa wo wa re. Imari mi o. Ikigbo iye ni a, ruya pa o ware, we mari ye mere. Agunwe ta mo tawe, iye ko e wo wa o. Ọ̀dọ̀. anywhere more. Ọ̀dọ̀. Every time I'm out, Ọ̀dọ̀ me. say we bonnet, one yam yam Ibi e do nu somo. Me love you wa. Na ye. Prince Clement Ogie. Ika le so be no so no gbera. Ina we
bonare na we no ma. Eri o beri no wa bun. Sokma o ka we ko dore. O wa mi wa dore ma waje na. O wa mi ko so no wa ro e. Di ka wa gba asa ba ku yo to. Lo iko mi da. Ba wo ko wo bonare na. O pe pa wa ro ka mo ka yin ri ewe bo. Ya azu ma me pore. O ka be ma wa so igbe. Awa igbise, awa igbigbe gbalaka. Odono kan ma mi e. Me na gba ri ageje. Ase ki e ma merunu. Eni tara ni wa e. Me lo robe ni pe a. Ero robe ni ko. O wa mi kweso. Bẹ̀rẹ̀ mi náà lọ́gọ̀. Ọlọ́dọ̀ kò pè ọ́ pa. Ọmújà ní pàmpàmpà. Òpèsè ọ̀wìn àwẹ̀ wìnà. Ràyà ayọ̀ wẹ̀bẹ̀. Òpè ọlọ́kìn arọ̀ ọ̀yẹ. Ọ̀gá yẹ. Ọ̀gá da. Òwò pè ara yà yẹ. Ọ̀gá ẹsẹ̀ n'ewẹ̀. Òkò náà kọjú wẹ̀bẹ̀ làtẹ̀rẹ̀ rà ọ̀wẹ̀ wìnà nẹ́. Ìbọn ọ̀gá náà tó tẹ̀gẹ̀. Ìkọ̀rọ̀ yá fẹ́ nọ̀rọ̀ gbòkè á ní. Ọmọ ẹwọ sí lákọ̀ọ́lá tíá ọwọ́ ọ̀ìrá o ra ọwọ́ máa mọ́ sẹsẹ́ ra ọwọ́ èrè ọgbọ́ owó ẹ̀ ra ọwọ́ èrè ìpẹ̀kọ́ náà bí àpòkọ́ máa fi tiẹ̀ yéye wẹ̀ illiterate gẹ̀ ìnáwó ẹ̀ ọmọ yìí sùkú mi àná nà òbúkọ. Òkè ọlọ́mùjà náà yá màá ọ̀rọ̀ ìgbèrè àwọn ọ̀dọ́ òkè àsẹ́kọ̀ọ́. Aráwẹ̀ yà. If you so pop ya o. Ọ̀dọ̀ mẹ́ni wẹ̀ mọ̀ ẹ́. Ẹ̀yù tá màmá o. Sáwé bonẹ̀, mà ń yé mẹ́rẹ̀ o. Èso wẹ̀ ní piano. Èso wẹ̀ ní gbóná o. Bẹ́ẹ̀ rọ́bẹ̀ ní pia, rọ́rọ̀ bí yá ní kú. Bẹ́ẹ̀ na mi ò kò ní ọmọ gbówó dán. Èrè àwẹ̀ omi ò piano òkú ọjà ò bọ́yá. Bẹ́ẹ̀ na mi ò kò ní ọmọ gbóyin mẹ́. Èrè àwẹ̀ omi ò pia, lọ́wọ́ máa ṣẹ́ẹ̀tì wáyé. Èso wo rúbọ ní piano. Èso wo bẹ́ẹ̀ ní kò yé o. Ọyí gbẹ́sẹ̀ yé o. Ọyí kò náà o. Ọtún ọ̀sẹ̀. Wọ́n bá màmẹ́ o. Ó wà rèrèrè. Nígẹ̀lẹ̀ lọ màmẹ́. Wọ́n bá màmẹ́ o. Ó wà yé mẹ́rẹ́. Ogun míàmíàmẹ́. Sọ̀pá ìpínsọ̀ yìí yé na. Lóyàpá o wá re. Ìmàrí mi o. Ìpínpọ̀ yìí yé na. Lóyàpá o wá re. Ìmàrí yé mẹ́rẹ́. Agun mẹ́ta mọ̀dọ̀ mẹ́. Iye kọ́ èèwọ̀ wá o. Ọ̀dọ̀. Ọ̀dọ̀ mẹ́. Ẹ̀yù tá màmá o. Ọ̀dọ̀. Sáwé bonẹ̀, mà ń yé mẹ́rẹ̀ o. Ìmàrí yé ọ̀gá náà yá sùsẹ́. Ọ̀dọ̀ mẹ́nu wà. Ẹ̀yù tá màmá o. Ọ̀dọ̀ mẹ́. Sáwé bonẹ̀, wà míàmíàmẹ́ o. Ẹ̀yù tá màmá o. Ọ̀dọ̀ mẹ́. Sáwé bonẹ̀, mà ń yé mẹ́rẹ̀ o. Ìmàrí yé ọ̀gá náà yá yé lóyà o. Ọ̀dọ̀ mẹ́nu wà. Ẹ̀yù tá màmá o. Ọ̀dọ̀. Sáwé bonẹ̀, wà míàmíàmẹ́ o. Ìmàrí yé ọ̀gá náà yá yé lóyà o. Ọ̀dọ̀ mẹ́. Ẹ̀yù tá màmá o. Ọ̀dọ̀ mẹ́. Sáwé bonẹ̀, mà ń yé mẹ́rẹ̀ o. Ẹ̀yù tá màmá o. Sáwé bonẹ̀, wà míàmíàmẹ́ o. Oh, glory, glory, glory to the Lord. Oh, glory, glory, glory to the Lord. Hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Blessed be the name of the Lord. Hosanna, Hosanna, Hosanna. Blessed be the name of the Lord. Oh, glory, glory, glory to the Lord.
To all happy homes and peaceful matrimony. I am using this medium to pass a message across to each and everyone out there all over the world. Hear this. I don't know Buko.